function in remembrance of our late elder woman who has served this nation with all her strength, who has served your God, who has served this nation. We remember her today and in the life of the people of Shoko, who she has served so much. We remember her today and we remember the people who are associated with her during the period he was murdering all the which adorned the Ocean River area. So we remember her for the culture which she has endeavored to present to the coming nation. We remember her today and glorify the day for giving her the opportunity and the talent which she exhibited all through her stay in the Shoko. We remember her today. We pray thee to come among us and bless us and to remember this nation, passion. So we ask that we remember that for his goodness sake, let Jesus be here with us, to bless us, and so we pray in Jesus' name. Thank you very much, Baba. I share two of you. I'd like to be a to repeat agbalagba ba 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 fa agbalagba o lati fi irora gba adura ni o na je ki won gba adura ni ma se daye o ti ye gege bi asa wa ti a ba se ti kristiani tori iru nkan ta se bayi a tun se ti ibile tori bi eyi mo fe pe chief yemi elebu ibon kawa fani adura iwure ko le ṣaaju tori pe kristiani wa waju muslim wa aarin naa le wa ọmọ fami. Olódùmarè Olódùmarè Agbọ̀tó àti Bẹ́lẹ̀ ọba Adana ọba Tóbi ọba gbogbo wa níta ẹgbẹ́ ìpọ̀tà. Ẹgbà òní gba ẹgbẹ́ ọwọ́ àwọn àdàlù bá ti lọ bá ń bọ̀ àjáde lébu lọ́wọ́. Ìkùnà tó burú òní kò wá gbàgbà òde òní gbá gbogbo wa lójú. Ifá ní ilé ni mo rìn ni mo ka jọ́. Ọ̀nà ni mo rìn ni mo ka yọ̀. Ọ̀nà ni mo rìn ni mo pàdé alága ẹgbẹ́ tòótọ́ kó orí ṣàkàsí kí ajíbá fojú òrí ibi tí sàrẹ̀ mọ́ bá dúró. Ojú ẹ fún kèrí ibi lálẹ́ bí ọ̀sán. Ilé ni wọ́n máa ń wò, ilé ni wọ́n máa rí, ojú oṣù kìrì bí lálẹ́ dé ojú. Ilé ni wọ́n máa wò, ilé ni wọ́n máa rí, ewé kan pẹ̀lú dò. Ilé ní ìjẹun, ilé tó bá gábọ̀ nípò. Ọmọ ní ìjẹun, ọmọ rọwọ́ ọ̀sẹ̀. Ìjẹ́ kiri jálẹ̀, kiri lọ́wọ́ ọjà sí o. Ìta wíyá ọ̀rọ̀ ọmọ. Oṣù tó ní kó mọ́ sùnà. Muslim prayer. Papa.
akojo ko ayi baba wa ati mama wa fun wa pejo pataki yi won de ido ni ranti olododo adugo lasiko ita ranti mama wa to do lope to se gugu meje ya ya befa fun ori ede yi ati pataki julo si lo supo oro ni won subhana rabbika rabbi sajda ma sabu wa salamu ala sayyidina muhammadin wa ala alihi Our next segment is introduction of committee members, which I will not do again because of lack of time. I will pray to what we are here, sir, the lecture. Wọ́n
ṣọlá ni. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ òyìnbó sí wa. Thank you.
ọjà kókó táwà kó bá dà ẹyẹ tí ò bá dà lọ rẹ ti pé kápò fún kápò sí kó kápò sí lọ bó sì tẹ tí bá sì iná ní ọwọ sáwà táwà ní ìlú ẹni ó bẹ là ń lọ tó ẹ bí ọsẹ wọn náà. O kí bàbá tí wọ́n sọ fún wa ọjọ́ yóò dá lẹ́ àtúbọ̀tán wọ́n sì orúkọ mi ni Adébísí Mòde. Ẹ dákun ìbéèrè tí mo ní bàbá nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ nínú ìtàn ẹ sọ fún wa. Ẹ sọ fún wa pé òòrè níwọ̀n ṣùgbọ́n ẹni ọlọ́run bá wá lóore láti mọ ọ ṣe bí mo ti yá àná níyì nítorí èrò tí mo sọ ọ̀rọ̀ wájú yé lébi ọpẹlọpẹ ẹ̀dá ni mo fi wọn ayé ní òde òru ẹni ọlọ́run bá lóore láti mọ ọ ṣe gẹ́gẹ́ bí mo ti yá àná tẹ́ ẹ sọ fún wa pé a sì fi ìdàpọ̀ kù wọn ni ó gbowó ní òwúrò wọn ni ọgbà sọ ní òwúrò sọ wọn ni ó gbowó ní òwúrò ní ó ní ìyàwó ló fẹ́ fọ́ ọ. Gbogbo aráàlú ọ̀hún kí ni wọ́n fi san oorun ló ti yá sí fìlà pẹ̀lú ṣe o. Ìbéèrè àkọ́kọ́ rò tó bá dé pé gbogbo aráàlú yẹ wò oore ká sí fìlà pẹ̀lú san irú kí ló yẹ ká fi san oore tí yá àbò lè ṣe fún mú òṣogbo rò. Ìbéèrè kejì ló ìbéèrè tẹta ni wípé tó bá ṣe bá àti ìmọ̀lẹ́ ká fi san oore tí yá àbò lè ṣe ní gbogbo gbọ́ sí ayé wọn. Mo wá fi sẹ́yìn àgbà lẹ́nu pé ẹ wá bẹ̀rẹ̀ sí ronú láti bá bàtí lọ ètí ẹ̀ bàbí sí orin tí yàrá mi sí fún òṣùgbà ti nàìjíríà agbọ̀nìyàn. Ẹ ohun tí lè rí kẹ́kọ̀ọ́ lórí ibi àwa ṣe débi àti kò rí nǹkan tí ṣe ìdánilẹ́kọ̀ọ́ ìgbà tí mò ń gbọ́ ìtàn ọdẹ abífìlà pé a sì fìlà pẹ̀ kó kọ́kọ́ ó ṣe lọ nínú mi orin mi lẹ́yìn ẹ̀ṣẹ̀ fákan tí mo fi ṣe ìdágbére fún mọ̀mọ́ nínú ìwé àkọsílẹ̀ tí wọ́n máa tẹ̀ jáde àìsí ọkùnrin ló bẹ̀rẹ̀ ìjọ kó àdá adífáfúláyé ká òrùdó aláàgbó ẹ̀ tí ò bá sí ọlá yín ká òrùdó aláàgbó ẹ̀ gbogbo ṣòro ọ̀rẹ́ ìbámọ̀ ń ipa tí mọ̀mọ́ yìí kó oní ẹsẹ̀ bá ìrúsùn àwòyè ń tọ́ka sí torí àsìkò tí mọ̀mọ́ débi àsìkò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹṣin àtọ̀hún ìwà tó fẹsẹ̀ múlẹ̀ kan jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yìí ló ti di mọ́lẹ́ wọ́n ti di onígbàgbọ́ wọ́n ti pa nǹkan ilé wọn ti àsìkò tí àwọn olùbáyà àti mọ̀mọ́ tó kú yìí pẹ̀lú ọ̀gá wa lóládé náà tí wọ́n bẹ̀rẹ̀ sí í dá àgbàrí mayọ̀ sílẹ̀ ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jí ó sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yẹn tó padà sí ẹsẹ̀ àárọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó ti jẹ́ orúkọ àtọ̀hún ìwà wọ́n tún bẹ̀rẹ̀ sí máa jẹ́ orúkọ báyìí kan tí wọ́n ṣe ń gbà náà òun náà ni wọ́n fi sọ wá jí láti gbé máa ní ìwádìí ká máa ṣe àkójọ gbogbo nǹkan àṣà àbílẹ̀ ọdún bàbá àgbàrẹ ọmọ yìí tó wá mú ẹ̀ka tiẹ̀ nípa sísọ gbogbo àwọn ojúkọ òrìṣà jí láyé ń ká òwò nílùú àgbóyè gbogbo àwọn ibi tí wọ́n ti ń ṣe nǹkan ìṣẹ̀dálẹ̀ nígbà náà gbogbo ẹ̀ wọ́n ti pàtì obìnrin ni láyé ń ká obìnrin ni àgbẹ̀lẹ̀ olóríṣẹ́ láyé ń ká ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti pa ìṣẹ̀báyé ti ń dà náà tó padà bí tó ti ń bọ ọdún ó bẹ̀rẹ̀ sí ìbọ ọdún wọn bí tó òun ló ń náwó òun ló ń nára tó fi bẹ́ẹ̀ náà láti fi wé susan wenga nǹkan tí òun náà ṣe olówó mẹ́rọ́tì ẹlẹ́ẹ̀kejì
se record mo ngba ti mo pe 50 mo pe ni ta lo me ti o ro lo e to ba ni record me lo ro ko pe gbogbo idawo to mo ye ati pe pe o wa ni lo cassette record ina mo ta ko ro ro ja ko o ta ko ro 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 o ta o ta o ra o ra o ra o ra ko na fo ra ko ka o adamo ri aye kan ba o ma da mo e o fura e o gbo to ki lu gbo won ni da la so ti mo ba gbo pe na nbe lorun e wa ba ti ba ja mi soju be si ni oro o la ga so o ke yan ba lo ma ro ma ti de la le pa wa so toju won ni kedere ba kristo ba ni ri aye be je ti ku be le je ro baba la mo ku la ye be le àlùfáà kú onígbàgbọ́ rọ̀ ta ló wá bẹ̀rẹ̀ tó fẹ́ rọmọ́ ta lẹni tí ló ń torí rẹ̀ yóò wele wele àlámọ̀ rí ayé mi bá ọmọ adámọ̀ mo sì fura ni bá fẹ́fẹ́ bá ká ko bá jù àrùn òkun àwọn yaya ẹ̀fúfù lẹ̀lẹ̀ tó bá ko bá jù àrùn sàn bóòlù bá lu sọtọ́ ẹni kọ̀ọ̀kọ̀ ní ìdá ẹ̀fura ni níbi ọ̀pọ̀ èèyàn fẹ́ fàkọ̀ sí ni òye mi lọ́jọ́ ní àjọ nítorí pé kìkìkì láyé dà ara ẹnìkan ọ̀pọ̀ láyé gbogbo àwọn tí wọ́n sẹ̀sì ni wọ́n sọ pé táwọn sì tó dán lórí táwọn lẹni tó fẹ́ wọn lọ tàbí ẹni tí abárẹ́kọ̀dù ní òun pépọ̀ ẹ̀ ká délẹ̀ á gbádùn rẹ̀ dáadé ó sì ṣe àǹfààní fún ọ̀tí ẹrú ẹkú kan. Orí wípé mo pa àkíyèsí kan lẹ́ẹ̀kan, kò sì sí gbogbo ibi tá a lọ tí ìwù rẹ̀ kì í ti wáyé lóòpẹ́ lẹ́sìn ìlẹ̀ yẹn wá pa òkórè rẹ̀ sí wọn. Tí a bá lọ sí òde, àwọn bàbá tí ń kó wá kiri náà ni wọ́n bò lóbi, àwọn bàbá wa náà ni wọ́n jókòó. Wọ́n dàbí pé wọ́n máa tó kó wa lẹ́yìn káàkiri náà ni wọ́n bá wa di àbáṣẹjọ́ oníṣègùn. Wọ́n máa kó wa káàkiri bàbá àti wá yẹn. Ó wò wá títí
se ere kan to da be ni pe a se ki la won le lo ki last supper ere a crucifixion of boy child la ba bere si ni pe isu atakara ati awon abọ́ kan tàbí nù ọ̀pọ̀ kan máa wá ya èrè tó kúlẹ̀.
igba to pe lori sugbon bi awon atori wa ba de wa ni orisa ni won bo a la juri orisa bayi ni odo ti wa olodumare la ni orisa awon ibo won pe ti meke awon ausa kisi ala na ni olohun obangiji ni ede ausa fun olohun lo mare to ko si ran wa to je pe ka bi wa ko si ran wa to je beka ki lo sele ni orisa a pe jo olukaluku wa a ma korin fun orisa ta tele iru aso ti orisa fẹran la wo gege bi fun apẹrẹ oloba tara aso funfun ni won wo iru ounje ti osun fẹran bi yarin abi wọ́n ṣe yẹrin wọ́n kọrin ẹ̀ wọ́n kì í àwọn àtúmọ̀ tẹ̀lé wọn á jọ nígbà tí tó bá gba òṣàgbọ́n ó sọ̀kalẹ̀ nígbà tó ṣàbá sọ̀kalẹ̀ wọ́n á ọ̀fà prayer sí tayo olódùmarè láti ọ̀dọ̀ àwọn òrìṣà wọ̀nyí kí la aṣọ pé lórúkọ jésù kristi olúwa wa láfíà rí wani lórúkọ muhammad sallallahu wa sallam báwo náà bá lè ṣe pé lórúkọ ṣàgbó àgbọ́yá àbí nànábùkù kò sí tó burú bẹ́ ọlọ́run nìkan ló mẹ́rin tó là ìwà lẹ́sìn ìwà ó lẹ́sìn bí orí ẹ bá wọ̀n bí òṣùpá àdíó tó fún ọkùnrókè títí tí wàá yóò bá dá iná lọ́rọ̀ yẹn tí wọ́n bá wà wọ́n ọ̀run rẹ ọ̀run lóore ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ kó dẹ̀dẹ̀ lẹ́yìn òkú ọlọ́run ẹni tí ó là ẹ ṣe púpọ̀. Kò ní sí ìdá àkọ́kọ́
kéré kéré jọ̀rọ̀ accident ṣe fẹ́ ibi táwa ń gbé station àgbẹ̀bẹ̀ ojúde ojú tó ní ọdún títí ìtẹ̀pẹ̀ pàdé. Nígbà tí accident tó ṣẹlẹ̀ tí èwo àwọn aláfojúrí àwọn tó ń bèèrè lọ́mọ àwọn ẹ̀gbọ́n mi tó ń ṣe ń sáré tó ń pariwo ni dírábà yìí ló bá jáde fún mọ́tò ẹ̀ nǹkan tí babaláwo ti sọ pé kó ṣe tàbí olóògùn ẹ̀ ní kó ṣe ló bá mú rẹ àti òwú dúdú tó fi há mọ́tò ẹ̀ ló bá mú dání ló bá ń tẹ òwú dúdú pẹ̀lú nǹkan tó yẹ kó sọ ló bá ń tẹ sínú abẹ́rẹ́ yẹn. Accident ṣẹ̀ṣẹ̀ ni o àwọn ìlú pawọ́ fẹ́ máa jù lọ́bẹ̀ kọ́ máa ṣe jẹ́ nígbà tí abẹ́rẹ́ yẹn wọ tó kù wọnú abẹ́rẹ́ tó mú dání báyìí ó bá ìyá béèrè béèrè ẹni tó dàbí ẹni pé ó ti mọ́tò yẹn ti gbàdúrà kó lè ti dé kó lè ṣe kankan. Àwọn aláfojúrí wọn dẹ̀ wọ́n ṣàtúnṣe ọmọdé yìí wá yọ. Dírẹ́bà tó kù díẹ̀ kan ti lù pa ó mú òwú yẹn dání báyìí àtàbẹ̀rẹ̀ tí wọ́n hàn fún pé tí nǹkan náà bá ti ṣẹlẹ̀ tó bá ṣàtúnmú abẹ́rẹ́ yẹn kò tẹ́ òwú yẹn kò tẹ́ sínú abẹ́rẹ́ wàhálà ẹ̀ ti tán. Ẹ̀gbọ́n mi tó jókòó ní ẹ̀dáríjì ni mo fojú ara mi lélẹ̀ ní orí mi orí ó dẹ̀ ṣe ẹlẹ̀ ó ṣe fún wọn ẹni tó tún mọ́tò gbánú mọ́tò ẹ̀kọ́ òkú mọ́ ẹni tó wa mọ́tò tó kù díẹ̀ ní gbogbo àwọn ráàlú wọn ti lù pa sọ pé ó ti pààyàn wọn lè fi ilẹ̀ àlàáfíà ló lọ nǹkan tó bá ń pàtó ẹ má àwọn babaláwo wa àwọn àlùfáà wa àwọn àfáà àti mùsùlùmí máa bẹ̀ ọkọ ṣàmàṣí kan jẹ́ kí ọkàn balẹ̀ kan fún àwa ẹ̀dá lọ́kàn balẹ̀ tí wọ́n bá fún wa lọ́kàn balẹ̀ olúwa olódùmarè tí gbogbo wa ń sìn yẹn gbogbo wa náà kà á débẹ̀ á ṣe é sìn fún wa jùmọ̀ ẹ má ṣe lógògógógó fún wa ẹ má dẹrù bà wá. Ẹ má ṣe lórí òkùnkùn tó máa ń wá abẹ́rẹ́ ìrọ̀lẹ́ máa ń tó ti wọ́n iṣẹ́ kápẹ́ńtà ló ṣe gbẹ̀yìn. Gbogbo àwọn tó ń kọ́ṣẹ́ kápẹ́ńtà lábẹ́ ní lábẹ́ ilé bàbá mi mùsùlùmí wà ń bẹ́ẹ̀ kìrìsìtẹ́nì wà ń bẹ́ẹ̀ àwa tá a dẹ̀jọ́ lọ ń jẹran orò lóru àwa bẹ́ẹ̀ mo kí ẹ ṣe púpọ̀. Màá gba gbogbo nǹkan tí wọ́n kọ tí mi ò nílè ìdè gbọ́ màá gbà wọ́n ọ̀nà kan pọ̀ ni mi ò lè ṣe wọ́n lè túnzá pé kì í má débí báyìí mo ṣe dé ní ẹ ṣe púpọ̀ àìjọ. Nǹkan táwọn ṣe ò la tó ni wọ́n pera wọn jọ òun wá sọ pé àwọn wáyà kò fún olùsọ̀tọ̀ ibẹ̀ ni wọ́n sọ lónìí ní màá parí ẹ̀ níjọ́ mi. Bàbá wa mo dúpẹ́ lọ́wọ́ yín o àbí ìdárò máa jẹ́ o mo tí gbórúkọ yín ti pẹ́ mo ṣẹ̀ bí yín lónìí ní agbọ́dọ̀ àfààyè àwọn ọmọ tí ẹbí sílẹ̀ oríkìsì ọmọ bíbí ìlú ìpínlẹ̀ náà lọ́wọ́ yẹn àfààyè sọ̀rọ̀ ìpẹ́ lágbára olúwa ẹ ṣe o wọ́n ti ní lágbára náà ẹyẹ wá sí ìtàtẹ́sọ́lẹ̀ àáṣẹ ìdọ́mọ tó sọ ni apá kejì rẹ̀ á sọ apá kẹta á sọ sókí lè tí mo mẹ́nu là á wà sọ ni obìnrin adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀jẹ̀ wà ní onídùúgbò ní pàtàkì jùlọ tó jẹ́ bí alága obìnrin wa àti bàbá wa ní agbára olúwa láyọ̀ lẹ́ẹ̀dínlẹ́ o àrìnà orí àdínníbárí àfòyà ẹbí àdínníbárí. Bẹ́ẹ̀ ṣe wọ́n
ayo ninu bismillahir rahmanir rahim e pada sile pelu alhamdulillah alhamdulillah pe mo dupe lowo lo e se o le kan bo to le ke ba ye awon baba wa si o agbaro le ke ti wa baba wa omo mo ti o tun do ko taru wa sa tourism and culture about tourism awon aso ta nwo ni o omi ta nko ni o ijo ta njo ni o awon to nbo kaakiri agbaye won wa wo ni yen ni o se je ka a le gbagbe oruko osogbo for long time to di pe e won se festival every year won de wa obirin yi to socialize yi ta nse iranti e yi ne o ku wo ri o pelu nkan se awon museum won dupe lowo e awon atunse kan to se si museum losogbo yi museum to sogbo ke la se npe museum osogbo o tun be se ile ise baye so bo se ri le present what is your new town how many the refugees let me explain to you we are praying that our Nigerian politicians, all of them, do not behave in such a way as to make us Nigerians refugees in our own country. Because right now, there are refugees all over Africa, but the day Nigerian refugees, the day we cannot manage ourselves and Nigerian refugees become Nigerian refugees that we send out of the country,
countries like Ghana, Benin Republic, all the other countries can be wiped out. They are afraid of Nigerians becoming refugees. Because when we are refugees in other people's countries, we want to take over the country. So our role at the African Refugees Foundation is to preach peace, to let our political leaders, and they are watching me and hearing me, all of them without exception, let them know that refugees don't stop, drop from the skies. Refugees are created as a result of the behavior, the performance of our political leaders. Let them give peace a chance. Culture. The word culture is from the Latin word culere. It means to tend or to cultivate. Asha, you should not see all the people.
ṣe fà á bá ṣàfihàn yìí padà. Ó lè jẹ́ pé àṣà yìí pàdé rẹ̀. Ó lè jẹ́ pé àwọn tó ní àṣà ni àwọn fúnra wọn pàdé àṣà yìí. Gbogbo nǹkan báyìí ló lè mú kí ìlú padà kó dé bá àṣà. Àṣà yìí tó kò sóde kan náà ó lè ní padà. Values and norms are components of culture. Whereas values are things that the people hold in high esteem, norms are means by which values in the society are expressed. Nǹkan méjì pàtàkì ní kókó tó wà nínú àṣà. Alákọ̀ọ́kọ́ là ń pè ní values, nǹkan tí àwọn èèyàn tí tó tóbi lójú wọn. Wọ́n rántí ìgbà tí mo lọ ṣe àgbébánirọ̀ nílẹ̀ Ibo ni wọ́n gbé mi sí mi bá ẹ tí wọ́n rí ilé rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ilé tí wọ́n fún ti bá dín láàárọ̀. Bàbá rìn wọ́n ní tí wọ́n ti kí mi láàárọ̀ ọwọ́ ti tó ti tán láwọn èkí ìjọba mi. Tó ní túmọ̀ nǹkan tí à ń sọ ìyẹn pé nǹkan tí ó bá tọjú fún àwọn èèyàn láfẹ̀ẹ́ values ó jẹ́ nǹkan tá The Yoruba culture is a rich culture that has been accessed by different classes of people at different times for different agendas. But the focus of this paper is the contribution of Mama Susan Wenda to the enhancement of Yoruba religion and culture in Osogbo. Then I go on to development. Development connotes progress, and this is gradual or accelerated. Development is also assessed by histories, which means improvement can be appreciated by comparing situations with what was and what is now. Tabatufe wo ni awujo se dagbasi atunle wo ni party tan. Bawo ni nkan se ri tele, bawo ni nkan se wa ri nisin yo fihan wa bi idagbasoke se n de awujo kan si. Due to adaptation, innovation, and or culture concerns generally. But I was okay, that was okay, they did. For my mother, that was okay, they got up there, Tita. Asha, what did that happen? You go to Palace, Pasha, Russia. Mo ti ṣàpèjúwe fún àwọn ọmọ wa ṣe ń wọṣọ tẹ́lẹ̀. Tí ẹ bá ní àǹfààní láti ìmọ̀ àwà ní ilé ìwé gíga bí àwa táwa ń ṣe ti ṣàwọn bẹ̀. Ẹ rí pé ìṣe wọṣọ sí yìí ayé fún mi. Iyún kìí ṣe àfikún fún àṣà àjòfà. Ní mo fi hàn wá pé àṣà lè dàgbà sókè ní ti dáadáa. Ó tún lè dàgbà sókè ní ọ̀nà ní kejì. Mo dandan pé ó gbọ́dọ̀ jẹ́ ọmọ kan. Some changes due to some of the reasons stated above, but the agenda of this paper touches on one of the angles of change and development, both in human capital and artistic resources. Oni àpilẹ̀kọ yìí ó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè àṣà Yorùbá ní ọ̀nà kan pé kò dẹ̀ dálé lórí iṣẹ́.
Mama invested her knowledge and experience in her students. Both his students, yes, he goes to the way some of them were uniform. Now, students, Mama, Baba, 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 Mama, Mama, students, Mama, who were as varied as her abilities and talents. Only I want to one point for London, Mama, you love Baba, Mama, Mama, for London, Mama, one who is the only she wish. Get every Mama, and along with you, one of the places, only she wish. For example, it's from this effort that she established the new sacred arts in Oshodo. Today, a blend of traditional and modern techniques of artistic production will be found among Mama students in the different expressions of art in Oshodo. We may share with you all now. Oh, I know what shall I? Oh, I know Baba Baba, what is it? Yeah, but see, in addition, Mama opened the door.